Takbir. Allahu Akbar. Takbir. Allahu Akbar. Takbir. Allahu Akbar. Òní ní Sunday ìyá dúnìyà. Ànọ̀sẹ̀ wà nulẹ̀ o. Ànọ̀sẹ̀ gbogbo àwọn àti àṣebé. Wúbùkúbù wákàfà. Bá a bá rí àwọn èèyàn pàtàkì ẹ jẹ́ ká kí wọn ká yẹ wọn sí ká kí wọn. Wákàfà àwùlùkùlù. Àmín. Nítorí pé kíbla ìgbà tó ń bọ̀ ní Kòròdú ó ní Ìjẹ̀bú máa bọ̀ wọ́n àyè mo fẹ́ rí ẹ. Wákàfà mùtùkà. Wàkàfàkà mùkùkà kò sí nǹkan tí ń jẹ́ wàkàfàkà nínú Kùránì. Wọ́n pè ní wàkàfàkà mùkùkà. Wákàfà lùkùwà. Gbogbo àwọn tí ń bẹ lórí ìjókòó èèyàn pàtàkì ni wọ́n. Wákùfù òwúlùkùlù bá oríjìnà. Àwọn èèyàn pàtàkì tí wọ́n bẹ lórí ìjókòó wọ́n fẹ́ rí èèyàn pàtàkì wọ́n fẹ́ rí òrìjínà. Wọ́n mọ òrìjínà yàtọ̀ sí fẹ́ẹ̀kì. Ọ̀tọ̀ ni kí tẹ́lọ̀rún aṣọ kó má gbẹ̀mọ́ ọ lára. Wọ́n ọ̀tọ̀ ni kó wọ aṣọ kọ́ ní àǹkárá ló mú fata. Wàjá wàlì àwùlùkùlù fa ìmẹ́kù ni. Kò sẹ́ni tó máa gbọ́rọ̀ ìmẹ̀kù tó ní mọ̀ porin ní nǹkan. Àwọn kan sọ pé kí ni ìtumọ̀ kíbla. Wúlùkàfà òrìjínà. Kí ni ìtumọ̀ kíbla kí ni ìtumọ̀ òrìjínà. Wà kì í fa àwùlùkùlù fa ìmẹ́kù ni. Takbir. Gbogbo àwa tá a bá ń lọ Mẹ́kà dáadáa mo mọ̀ pọ̀ ọdún yìí àwa tá a bá ti lọ á tún lọ nǹkan tó ń jẹ́ takbir tó ń jẹ́ kíbla máa mọ̀ lálẹ́ yìí. Bẹ́ẹ̀ni. Nǹkan tó ń jẹ́ kíbla àwọn alájí dáàdì mo kí yín lórí ìjókòó. Bàbá. Tẹ́ ẹ bá dé Mẹ́kà lónìí bẹ́ẹ̀ bá ti fọwọ́ kan kíbla àwọn nǹkan tá a máa ń fọwọ́ kan téèyàn bá ti fọwọ́ kan àwọn tó bá ní àkókò àti fọwọ́ kan náà máa ń súnmọ́ ẹ̀yìn. Bẹ́ẹ̀ni. Àmọ́ ibi tí kíbla bá kọjú síbẹ̀ lọ́ọ́ ti kírun o. Tí kíbla ò bá dúró tó ò bá rí kíbla ò ní kọrin. Bẹ́ẹ̀ni. Ìyẹn mo fi sọ pé dẹ̀yí kàyínà kíbla. Lẹ́yìn kàánà kíbla. Béèyàn bá torí Nàìjíríà gbó kúrò lọ tó lọ South Africa tó tún padà sí Nàìjíríà. Wúdùkú fún ànàṣẹ́. Èèyàn tó bá ń wò pé ànàṣẹ́ ẹ̀rẹ̀ fún wa nílẹ̀ tó ń gara ìgara tọ́kì tó fún ọ. Wúdùkú fún àlàjì ṣẹ́gbẹ́. Àwọn aláàjì ìṣẹ́bẹ̀ tí wọ́n nílẹ̀ àwọn sẹ́ríkì àwọn èèyàn pàtàkì àwọn bíi wàtùkù olùkùlù bá ètùkù. ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Takbir.